mo fẹ́ dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe fún mi. So mo last year yẹn ní December 20 around December 20 or so mo rí i pé mo feel somehow ní ara mi. Kí ló ṣẹlẹ̀? Bàtí màá rí tí ó fi di pé kíní mo rí i pé nǹkan ọmọkùnrin mi mo rí i pé ó fẹ́ máa wú. Wọ́n á rò pé kí ló ṣẹlẹ̀? Mo ṣáà sí mo pe àwọn èèyàn mi because mi ò gbé àwọn èèyàn mi ò gbé pẹ̀lú mi lẹ̀. So mo ṣáà pè ẹ́ mo sọ gabai wọ́n ní kí n lọ sí hospital. So along the line mo lọ sí hospital. Bàtí mo dé hospital wọ́n ṣe àwọn test fún mi. Àwọn test wọ́n ṣe bí about 3 tests negative ló gbẹ̀ mú wá. Mo ò detect nǹkan tó ń ṣẹlẹ̀. So mo wá sí nígbà tó wá di kíní tó di on the 31st. Àbúrò mi kan pè mí oníbọ̀dà ẹ má sùn sílé o ẹ lọ sí ẹ wá church kan lára nìkẹ́ ẹ lọ o sísè ẹ ti ní pé ẹ lọ church mọ́ because láti bí ọdún 6 sẹ́yìn mo ti lọ sí church kan ó ní nígbà tí ẹ lọ church ẹ dákun lónìí mo bẹ̀ yín ni ẹ lọ sí church kan mo á rò pé wẹ̀ kí ni mo bá wù nígbà tó ní tiẹ̀ ní mi yín lọ bẹ́ẹ̀ kí ni ọ̀sán dá mi sàn dáhùn láwọn pé lọ gbà tó di kan bíi 10 something mo kàn gbéra ni mo ní jẹ́ kí n wo church kan lára ni mo bá wá sí ibi mo sì dé ibà yìí mo sáré tí à ń kọrin wọn sẹ́yìn wẹ́ ara mi. Along the line wá ti pastor prophesize ní ìjọ yẹn wọ́n sọ wọ́n lẹ́nìkan wà láàrin yìí tí kìíní tí táyé fẹ́ mú nǹkan ọmọkùnrin rẹ̀ bẹ́ẹ̀ tí wá ti wá ṣọ́ọ̀ṣì ìjọ yẹn mo ní ẹ̀ kí nǹkan wá náà ní mi ìwà fún torí problem tó ń dà mí láwùn mi ìwà nítorí ẹ̀ èmi kàn wá pé kí nǹkan wá sí happy new year kí nǹkan padà sílé ni mi take it serious mo ní bóyá mi kọ́ mo ní mo bá sá lọ sílé bàtí mo wá délé mo ní appointment pẹ̀lú doctor ní kíní ní bíi ọ̀rẹ́ ọ̀sẹ̀ tó ní kí n padà wá pé mo torí bàtí mo lọ sí kíní wọn ò dísẹ̀ tẹ́lẹ̀ síbẹ̀ wọ́n fún mi láwọn drug tó kí n máa lò bẹ̀tì kíní yẹn ò lọ ó sàn kẹ̀sì náà ni tí wọ́n á ní kí mo fẹ́ sí báyìí. Ok bá ọ̀lọ́dún ìlànà ìwájú àwọn èèyàn testify sí bíbáyìí pé òróró àwọn gbà òróró ó ṣe wá ó sẹ́yìn ó yíhìlì àwọn ó sì báwo mo ní àdébí náà ò ní lo òróró yìí wò mo ní jẹ́ kí n lọ sí mo ní jẹ́ kí n rí pásítọ̀ kémi náà ò sọ fún wọn nígbà tá a bá ti parí ìsìn yẹn mo bá rí mo bá sọ fún wọn pé báyìí ló máa ń ṣe mí mo bá ń ṣe mo gbàgbọ́ mo ní mo gbàgbọ́ mo ní mo gbàgbọ́ bá lọ rárá kí n ra kémi náà ra mo bá lọ wọ́n ní kí n ra òróró yẹn wá àti omi mo bá sára fún wọn láwọn ó praise that was on Sunday wọn láwọn ó gbé fún mi ní wọn ọ̀sọ́jọ́ kẹ̀bẹ̀rẹ̀ mi ti believe pé nígbà tí service wà níjọ́ Wednesday yẹn wọn ó gbé fún mi níjọ́ Wednesday tó wá ṣe tó kíní kan wá ṣẹlẹ̀ níjọ́ yẹn tó ẹ pé ó surprise níjọ́ Wednesday yẹn tí mo dé bíbà yìí nọ́mbà tó ló di jọ́ Sunday káwọn tó gbé kíní yẹn fún mi mo kàn wá náà yìí ni because kíní yẹn ń dùn mí seriously tó ẹ pé mo kẹra wá sí bíbà níjọ́ Wednesday yẹn ni mo wá wà disappointed ìbọn ṣe ni pé wọn ò ní gbé fún mi tó di jọ́ Sunday mo wá wí mo láti padà sí hospital o because kíní yóò lè wà pẹ̀lú mi títí di Sunday mo wá wò pé about 5 days interval pé ó ti jìnnà jù pé kíní akẹ́mọ̀ á ti ṣe kíní jù mo láti padà torí mo ti gbé mi lọ sí hospital mọ́ mo wá decide láti padà sí hospital níjọ́ yẹn along the line mo ti wá sùn ìyanu ṣẹlẹ̀ tí mi ò tiẹ̀ expect ètò ń dùn mí tó ń kan mí tó ń tí mi ò gbádùn tẹ́lẹ̀ mo máa ń sunkún ni ọmọ mi ò mọ̀ rẹ̀ pé àdájì kí ilé kan pé mo wá wò mo nígbà tí ilé ó fi mọ́ ní jọ́ Wednesday yẹn ti Thursday pain yẹn ti disappear. Hallelujah, hallelujah, hallelujah. Pain tó ń pain mi pain disappear mo rí pé pain yẹn ti disappear then along the line àwọn side kan níbẹ̀ náà tó fẹ́ mọ́ gbẹ. Are you still looking? Are you still looking? Mo ní so is this the way this God work? Mo sáà ń wò mo ní mo ní ìnísí lọ hospital jẹ́ kí n wò ní bí a yóò túmọ̀ sí to ride the láti ride up mo to cut the story short mo sáà wò mo ní jẹ́ kí n wò bí a yóò ṣe ó tó di Sunday tí màá dé ṣọ́ọ̀ṣì yìí ó ti ń gbẹ. Sunday tí Sunday yẹn bá ṣe ń pray níbẹ̀ yẹn pásọ̀ wá pè mí wọ́n ní kí n kúnlẹ̀ mo sá kúnlẹ̀ wọ́n fi omi àti kíní wọ́n tú sí lẹ́nu mo sá rí pé ara mi feel okay
wọ́n tún gbé òkìrí yẹn náà fún mi mo sá kìrí ìrìn yẹn ó ti gbẹ before even the Sunday yẹn ó ti ṣe ó yà mí lẹ́nu gan-an èmi tí mo ti ń bí mi pé bóun ni wọ́n ṣe ń ṣe pé mi ò ń lọ́jà rí pé mi ò rí inú mi wá dùn mo ní Ọlọ́run mo mọ̀ ṣe o so mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún sẹ̀ ìyanu tó ṣe lórí àgọ́ ara mi fún sẹ̀ ìyanu tó ṣe lórí nǹkan ọmọkùnrin mi tó yẹ káyé ó mú lọ and then ọpẹ́ mi kejì ni pé about 6 years ago due to the disappointment tí mo rí ní church or something mo decide láti má lọ sí church mi lọ sí church mọ́ láti bí wọ́n máa ń lọ ó dàbọ̀ mi ò sí anything mọ́ mo kàn wà lé mi so njọ́ kìnìún yẹn tábìlì rẹ̀ pè mí yẹn ó ní bọ̀dá bó ṣe pé mọ́sálásí náà lè bá padà sí mọ́sálásí kẹ́ ẹ lọ́mọ kírun bó ṣe pé kìnìún ó ní muslim kúkú ni wá ẹ padà sí mọ́sálásí ẹ lọ́mọ láláàdì sí ẹ̀kan yẹn àwọn ò ní fara mọ́ o pé ẹ̀yin náà lẹ jẹ́ adarí wa tẹ́tẹ́ ẹ mọ tó wa sọ́nà pé kásì ẹ̀yin lẹ wá sí ẹ̀kan mọ́ wọ́n ní every disappointment is not a kò yẹ o pé ẹ múra ẹ fọjọ ni ọ sá advice mo á wò mo ní tí n bá dé church yìí tí mo bá wò tí wọ́n bá bá ti tèmi mú mo ní màá lọ mo ní bẹ̀ tí wọ́n bá ti tèmi mú àrùn so mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ ránṣẹ́ Ọlọ́run kan tó ní pé nítòun ó lẹ́yìn ọmọ Ísírẹ́lì ẹ̀yìn tí ẹ̀yìn ọba máa sìn lónìí ó ní báyìí pé tòun àti ìdílé òun ó ní tó láti pé tòun àti ìdílé òun pé ọ̀bọ Ọlọ́run làwọn máa sìn mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé èmi náà mo pa sọ́dọ̀ Ọlọ́run jẹ́ kí n lọ sí di Ọlọ́run jẹ́ pé èsù ló jèrè mi mo dúpẹ́ lọ́wọ́ náà pé Ọlọ́run ló padà á jèrè mi ìdí ọpẹ́ mi ni mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lógo.